aso bi ni o ti da wahala le o okunrin iya won lo ni lei to ti ni pe mo jo mo lo yen o ni mama ke iyan re ni a ko ifo ta to ko ni lo iyan re ni a e raye e jo o eto Karile ni e ti ma ni anfani lati ma gbo gbogbo awon interesting debatable topics lori ohun to sele lawujo wa e pade mi omo yin mistira elerin eyen ati bb1 lori channel yi e ma miss e rara mo ni eto yi ko se miss rara Karile